ìfẹ́ olúwa lèmi yóò ṣe lórí iléeṣẹ́ rédíò àdàbà 88.9 FM Àkúrẹ́ táwọn gbóhùn sáfẹ́fẹ́ láti ìlú Ìlàrámọ̀kì náà ni àti kí n pé kẹ́kàbọ̀ adẹ́bẹ̀ àwọn olùgbọ́ wa pé àtọ̀rọ̀ gáfàrà yìí pé ètò yìí náà ni kò tètè gorí afẹ́fẹ́ kì í wá ń ṣe ní patience síbẹ̀ ló fà á o tọ́ lórí ètò yìí náà láti máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú nípínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ká ti jẹ́ kí àwọn olùgbọ́ wa nílé kan máa wọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Edo tó ń lọ lọ́wọ́ tó sì jẹ́ pé nínú oṣù tó ń bọ̀ ní ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo tó máa wáyé níbi tó yẹ pé àjọ INEC ti ṣèkéde pé àwọn ti gbáradì láti mójútó ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tí ẹgbẹ́ òṣèlú APC fúnra ẹ̀ náà sì sọ pé àwọn náà ti ṣetán láti rí pé ètò ìdìbò abẹ́lé tó yanrantí ó wáyé ní ìpínlẹ̀ Ondo bákan náà pé púpọ̀ nínú àwọn tó lérògbà láti díje tí gbogbo wọn sọ pé àwọn náà ti ra fọ́ọ̀mù láti rí pé àwọn náà fi ìfẹ́ wọn hàn nínú bó ṣe jẹ́ pé àjọ INEC ti ṣèkéde pé ètò ìdìbò yìí ló máa wáyé láìsí wípé wọ́n gbọ́mọba fọ́ṣùn lónìí náà ni a ó ti máa dúró nípa bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ nípínlẹ̀ Ondo pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ọjọ́ sátidé mọ́jú ọjọ́ Sunday àti ọjọ́ òní tó jẹ́ ọjọ́ ajé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo tó wá fi díẹ̀ tó taba ẹgbẹ́ òṣèlú PDP lórí bí ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo Agboola Ajayi ṣe sọ pé òun kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tàṣìgbọ́ pé ó ti lọ gba káàdì ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tàṣìgbọ́ pé lóòrọ̀ yìí ló máa lọ sí orúkọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ondo láti pé lóòótọ́ ni òun ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tí òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP láti ìgbà tí ìgbésẹ̀ yìí wáyé ní awuyewuye lóríṣiríṣi tí ń jẹyọ bá a ṣe gbọ́ pé àwọn kan sọ pé wọ́n tilẹ̀kùn mọ́ igbákejì gómìnà náà wọ́n sọ pé àwọn olùbáṣepapọ̀ igbákejì gómìnà wọ́n fẹ́ máa jẹ́rìí ìjọba kó ọ̀rọ̀ yẹn pọ̀ lónìí náà ni a ní ọ̀gbẹ́ni barrister Fẹ́mi Adótóyè tó wà lórí ètò ìfẹ́ olúwa lèmi yóò ṣe táwọn ìjọba fomi jomi tó rọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí àti òmíràn bákan náà ni a ní ọ̀gbẹ́ni Káyọ̀dé Afọláni tó wá láti ìjọba ìbílẹ̀ Òkìtìpupa táwọn náà jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo ẹ bá káwọn ilé. A kí gbogbo ará ilé pé ẹ kú ojúmọ́ òní o òní àsàn wá sọmọ Ondo State kò ní bàjẹ́ ìpínlẹ̀ Nàìjíríà kò ní bàjẹ́ ilé ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú Káyọ̀dé Atọ́láni èmi ń jẹ́. ẹ fi pásítọ̀ morúkọ yìí barrister Fẹ́mi Adétóyè ọ̀dọ̀ yìí máa ti bẹ̀rẹ̀ ètò lára ẹ kọ́kọ́ bá kẹ́ràn ilé. ẹ̀yin aráalé ẹ káàsán ẹ kú ìyálẹ̀ ta. nípa ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo lọ́lọ́ báyìí ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ tó ń lọ nìkan tó ń sọ nígboro ni bí igbákejì gómìnà bó ṣe fi sọ pé òun ò ṣẹgbẹ́ APC mọ́ òun ò ṣẹgbẹ́ yín mọ́ ó lóun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo ọmọ Nàìjíríà ni ó ní ẹ̀tọ́ láti ṣe nǹkan tó bá wù. Let me tell you, in any government state, the strength of every governor should be based on the principle of collective principle. If governor of Ondo State tó bá rí wípé ẹni tó jẹ́ igbákejì mi ó ní ẹ̀tọ́ tiẹ̀ lábẹ́ òfin kò sẹ́ni tó ń dá sí ìjọba even bàbá Awólọ́wọ̀ tán sọ wípé láyé Awólọ́wọ̀ dá free education sílẹ̀ Awólọ́wọ̀ dá kinní kan sílẹ̀ ó ní àwọn tó jọ ń ṣe. ìjọ pé ìgbésẹ̀ tí Agboola Ajayi gbé yìí ṣé kò ní ṣe àkóbá fún ẹgbẹ́ òṣèlú APC yìí ṣe ìjákulẹ̀ lélẹ́yìí jẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC nítorí ìhà tí arákùnrin Olúwarótìmí Akérédolú kọ sí àwọn ọmọ ẹgbẹ́ APC tó bẹ̀rẹ̀ láti orí igbákejì ẹ̀ ìjẹ́ ẹ ti rí wípé ẹ ti rí kí ọmọ gómìnà kó máa gbìyànjú láti gba ojú dẹ́bùtì. èyí tẹ́ sọ yẹn ọ̀rọ̀ àhesọ ni kì í ṣe ohun téèyàn lè fi díẹ̀ múlẹ̀ àti pé àwọn aṣòfin kan náà àwọn náà ti ń gbìmọ̀ pọ̀ láti fi ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ yín ẹgbẹ́ òṣèlú APC báwo lè ṣe jẹ́ lára yín tó sì jẹ́ pé ẹgbẹ́ yín náà ń gbáradì fẹ́tò ìdìbò. ṣe rí Akérédolú ẹ bèrè ibi constituency ẹ gangan ẹ ní àwọn ọmọòfin àwọn aṣòfin àbí. amòfin àgbà ni Akérédolú jẹ́. amòfin àgbà ni ibi ni constituency ẹ ní lára ẹ ní judiciary because ó ti ṣe attorney general lóòótọ́ ṣe ti rí. then kó tó di pé
ó ní constituency ẹ̀ ní Ọ̀wọ̀ kan tó mọ̀ lọ́wọ́ constituency tó ń mọ̀mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo ayé mọ̀mọ́ ni SAN ibo ló ti rí SAN lábẹ́ àwọn aṣòfin. ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ tá a máa sọ lórí ètò tòní ohun táwọn máa. ibi tí mo ń lọ ni wípé kò sí èèyàn tí ò bá ti dáa nílé kò lè dáa níta. bí ti bó o. Akérédolú ẹ lọ wo Ondo State High Court compare it with Ogun State High Court compare it with Ekiti State High Court compare it with every other Southwest High Court. It's one of the worst. kí ló ṣe. ó gbé katakata wá ó lóun fẹ́ ṣe títì ó mú High Court wá owó Fáyọ̀ṣe ò kàwé Fáyọ̀ṣe jàǹdùkú ni Fáyọ̀ṣe kinní kan ni ẹ wo orú High Court tí Fáyọ̀ṣe kọ́ sèkìtì yàtọ̀ sí yẹn nígbà tí ààrẹ Muhammadu Buhari kò sí nǹkan rere tẹ́gbẹ́ APC ṣe t'Akérédolú lọ́wọ́ sí o tí ó fún àwọn judiciary ní autonomy Akérédolú wà lára àwọn tó gbìyànjú tó kó àwọn other governors mọ́ra tó lọ protest against development yẹn ní constituency yẹn àwọn ABA nígbà kan mo gbọ́ pé wọ́n lọ bá pé ọ̀gá ẹ gbé mọ́tò tá a máa fi rìnsẹ̀ fún wa tá a máa fi gbẹ́gbẹ́ wa lágbó. táyé bá wòye pé ó wò pé ìṣèjọba láti tẹ́ àwọn ará ìlú lọ́rùn tóun bá wò pé ó jẹ òun lógún ju wípé kóun kọbi ara sọ̀rọ̀ ètò ìdájọ́ lọ nípínlẹ̀ Ondo ńkọ́. ètò ìdájọ́ jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà ní even the past administration under the governor Rahman Mimiko one of the best magistrate complex in Southwest òun ló kọ fún wa tẹ́ bá dẹ̀yìn High Court wa ó fẹ́ẹ́ lè dáa ju High Court gọ́gọ́gọ́ lọ ó gbé ètò òfin lárugẹ ó gbé ètò health ètò ìlera ó gbé lárugẹ the diagnostic center in Ondo State built by Dr. Rahman is one of the best in the whole South. èyí fẹ́ sọ pé àwọn ọmọ ẹgbẹ́ yín náà ní nígbà náà náà ni wọ́n tako gbogbo ìgbésẹ̀ tí gómìnà àná gbé àmọ́ ti dọ̀rọ̀ àná àwọn ọmọ sọ pé ìgbésẹ̀ tí ìjọba yìí ń gbé nípa ọ̀rọ̀ ètò ìdájọ́ wọn ṣe tó. kò sí nǹkan tó ṣe létò ìlera nígbà mímí kù táláboyún bá fẹ́ bímọ kò sẹ́ni tó ń gbowó lọ́wọ́ wọn ní báyìí owó gọbọi iná san nípa ètò ẹ̀kọ́ èmi ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn lénìí ṣùgbọ́n ohun tí mo fẹ́ dìmú tí mo fẹ́ kó mọ̀ lénìí ni wípé ǹjẹ́ ó yẹ kí judiciary Ondo State rí bó ṣe rí yẹn go to Ministry of Justice they are working under the state government they don't have any official car with due respect to their attorney general. àmọ́ tí àwọn náà ti sọ pé nǹkan abẹ́ ibi táwọn ti ṣiṣẹ́ pé kò tẹ́ wọn lọ́rùn. wọn lè sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ alágídí l'Akérédolú. ẹyẹ lọ́sàn yẹn ọ̀gbẹ́ni Káyọ̀dé Afọláni ẹ̀yin jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ìjọba ìbílẹ̀ Òkìtìpupa nípínlẹ̀ Ondo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí ní ẹkùn ìdìbò yìí ìyẹn South Central District ibẹ̀ ni Agboola Ajayi ti wá níjọba ìbílẹ̀ Ẹsẹ̀ Odò ìjẹ́rìí pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣe àkóbá fún ẹgbẹ́ APC ní Central District yìí. ẹ ṣe olóòtú ṣe rí gbogbo bí tí wò ó jẹ́ láti òkè désàlẹ̀ ìfẹ́ Olúwa lèmi ó ṣe ìfẹ́ Olúwa ní Ondo State ó ṣe ìfẹ́ Olúwa ní ìpínlẹ̀ yìí ó ṣe ṣe rí gbogbo pé lágbájá jáde tàmọ̀dù jáde nínú ẹgbẹ́ òṣèlú APC kan náà tí orí bá ti bàjẹ́ ìsàlẹ̀ kò ní lè dúró ìbànújẹ́ ni fún èmi gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ APC wípé ènìyàn bíi irú Agboola igbákejì gómìnà nípínlẹ̀ kan ó fi ẹgbẹ́ sílẹ̀ gbogbo èyí tèmi ti ń gbọ́ o tí gómìnà bá fẹ́ fi ẹgbẹ́ kan sílẹ̀ igbákejì ẹ̀ á tẹ̀lé ni ó yẹ kí. bó ṣe ṣẹlẹ̀ nípínlẹ̀ Èdó. bó ṣe ṣẹlẹ̀ ẹ ṣe bí ó ṣe yẹ kó rí nìyẹn ṣùgbọ́n tó bá ti di wípé igbákejì ń kúrò nínú ẹgbẹ́ gbogbo la mọ nǹkan tó lè fà á ó túmọ̀ sí wípé ẹni tó jẹ́ olórí. kí ló yẹ kó fà á. nǹkan tó fà á kò ju wípé Akérédolú tó jẹ́ gómìnà kò rí igbákejì gẹ́gẹ́ bí ẹni tó yẹ tó tiẹ̀ nítumọ̀ tó ní ìwúlò kankan nínú ìjọba yìí kí dẹ̀ ń ṣe igbákejì nìkan àti gbogbo ọmọ ẹgbẹ́ tí ó jẹ́ prominent member àwọn ọmọ ẹgbẹ́ gbòógì ní káàkiri Ondo State. ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn kọ́ ilé kí wá rí i pé àwọn gbòǹgbò tó múlé dúró tó fẹ́ yẹ kó lè jẹ́ kí lè wó èyí sọ pé àwọn tó jẹ́ èèyàn gidi nínú ẹgbẹ́ òṣèlú APC
àbí àti lábẹ́ ìjọba wípé wọ́n kúrò pé wọ́n mọ̀mọ́ fẹ́ kó kúrò ǹjẹ́ kó ṣé nǹkan bẹ́ẹ̀ ṣe ó ṣe ń ṣe ni. ó ṣe é ṣe lábẹ́ olùdarí tó bá ti jẹ́ ìkà ìbọ̀dára ẹni nìkan tàbí tí kò ní àfojúsùn nípa ọ̀la fún ẹlòmíràn tàbí fún ìpínlẹ̀ tó ń ṣe orí fún àpẹẹrẹ nínú ìdìbò tó kọjá federal honourable mélòó ní APC ní mélòó ló yẹ ká ní ṣe bí ọ̀rọ̀ anti-party ṣé àwọn gbòógì nǹkan bá ń sọ̀rọ̀ gbòógì nípa òṣèlú àwọn senator àwọn federal rep ṣe bí òun là ń pè ní gbòógì ṣe bí ẹni tí à ń sọ yìí Akérédolú ló kó àwọn gbòógì ipò gbòógì ní ìpínlẹ̀ yìí tó kó fún ẹgbẹ́ òṣèlú ẹ̀dẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ bí pé ṣé ó ṣe é ṣe kò wá ṣe bí ẹ̀yin ẹ̀fẹ̀ tí gbọ́ ẹ̀rí ìpínlẹ̀ ìlàjọ wà àbí mo parọ́ mọ́ ni tó bá rí bẹ́ẹ̀ ó yẹ kẹ́ gbà mí gbọ́ wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pàtàkì ipò tó yẹ kán dì mú olórí pípé pọ̀ nípínlẹ̀ Ondo ṣùgbọ́n gómìnà wa kí la rí àwọn ẹbí àwọn ọmọ ibi bí inú gómìnà ó ní ipò gẹ́gẹ́ bí wọ́n fún ní ipò gẹ́gẹ́ bí chief of staff. tako ni ọmọ gómìnà kan ni chief of staff nípínlẹ̀ Ondo. mo ní níbi gẹ́gẹ́ bí ipò tó ń fún òfin ò tako ọ̀tọ̀ lófin ọ̀tọ̀ lọ́mọlúàbí ọ̀tọ̀ ní àṣà ẹgbẹ́ tá à ń sọ kì í ṣe ẹgbẹ́ ilé Akérédolú ẹgbẹ́ APC ni tó yẹ kí gbogbo ìpínpò kó kárí láti òkè dé sálẹ̀ dé gbogbo jurisdiction gbogbo àwọn tó ṣiṣẹ́ fún ẹgbẹ́ ló yẹ kán nípìn nígbà tí igbákejì gómìnà tó bá wà nínú ọ́fíìsì tí kò mọ bí ìṣèjọba ṣe ń lọ tó bá jẹ́yìn olóòtú ẹ̀ kúrò tó bá jẹ́ mi Káyọ̀dé Atọ́lání màá kúrò tí apá ò bá ṣe é sán à ń ka lérí kàkà kíkì nìyẹn kó ṣe akápò fún ẹkùn oníkálukú aṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ohun tí Agboola ṣe nìyẹn. ṣé kò wá nǹkan tí mo wá ń béèrè ẹ ti sọ pé torí pé bóyá àáwọ̀ ń ṣẹlẹ̀ ni Agboola Ajayi fi lọ tó jẹ́ igbákejì gómìnà kí ni ọjọ́ ọ̀la ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyẹn. ṣe rí ẹgbẹ́ òṣèlú APC ó ti di igi àràbà ó ti di igi àlọ́yè. kò ní sí àǹfààní ìpolongo lórí ètò ẹ má gbàgbé. mi ò polongo èmi náà mo fẹ́ kí ó dá yín lójú wípé ẹni tó bá kúrò ènìyàn ló lọ Ọlọ́run ò lọ lóòtú tí ẹ bá dé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ondo lónìí ẹ rí àwọn ọmọ ẹgbẹ́ wa bí wọ́n ṣe ń ṣe bí wọ́n ṣe ń yọ̀ bí wọ́n ṣe ń ṣakitiyan ẹgbẹ́ òṣèlú APC ẹnìkan lọ bẹ́nìkan ṣe ń lọ lẹ́nìkan ń wọlé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń darapọ̀ mọ́ wa tí ẹ ti ní pé kò sí ìpolongo so ọ̀pọ̀lọpọ̀ ń darapọ̀ mọ́ àwọn kan ń lọ bí ọjà ìlú tẹ́nìkan bá ń wọlé lẹ́nìkan ń jáde kò túmọ̀ sí kọjá máa tú o gẹ́gẹ́ bí èrò tèmi olóòtú. ẹ ṣe barrister Adétóyè ẹ ká sọ̀rọ̀ nípa ìyanisípò ní ìpínlẹ̀ Ondo àwọn tí wọ́n yàn sípò yálà láti apá gúúsù ìpínlẹ̀ Ondo ni apá àríwá ìpínlẹ̀ Ondo ni tàbí ẹkùn gbùngbùn táwa ìyẹn Ondo Central ǹjẹ́ rẹ̀ pé ìjọba tí ń bẹ lóde wọ́n wà fẹ́ wọ́n ṣe bó ṣe tọ́ nípa ìyan àwọn ènìyàn sípò lábẹ́ ìjọba bóyá SSA ni o bóyá commissioner ni o ṣé wọ́n ṣe bó ṣe yẹ kó rí. ẹ ṣeun olóòtú ṣẹ́ẹ̀rí I used to tell my people that one of the problems militating against us in this state is when one who has never achieved anything in life is appointed into any position. Look at the likes of Saka Yusuf. Saka Yusuf jẹ́ tàbùkùbá nǹkan tó ń ṣe ni. Saka Yusuf jẹ́ ẹni tó ń tàbùkùbá SSG Ìfẹ́dayọ̀ Abẹ́gúndé ní gbogbo ọ̀nà nítorí pé gómìnà orí Ìfẹ́dayọ̀ Abẹ́gúndé bí ẹni tó fẹ́ kó ń ṣe ìfẹ́ ará ìlú àti irú àwọn Agboola wọ̀nyí ó ní wọn lọ́ta torí pé àti kówó jẹ. kì í ṣe pé gómìnà ṣe ìfẹ́ ará ìlú ló fi di gómìnà náà. àti kówó jẹ ló bá débẹ̀ ó tàn wá ni torí pé ẹ̀tọ́ tó gbé wá ó wá rí ẹni tí ìyá ti bá dá tó ti bá múlẹ̀ irú àwọn Saka Yusuf àwọn ló ń da ìpínlẹ̀ Ondo rú ẹ wo ọjọ́ tó ní Agboola Ajayi ní defect pé ó fẹ́ lọ àmọ́ nǹkan tẹ́nìyẹn sì fẹ́ lọ sí ṣé tó bá yẹ pé gómìnà tó dáa ni ṣèbó yẹ kó pè ní pé kí ló dé kí ló ṣẹlẹ̀ jájọ ṣèjọba ẹ̀ kó lè rọ ará ìlú lọ́rùn ìjẹ́ rí pé gómìnà kó àwọn ìdájọ́ wọn dúró sí gate it's not because of the speedy intervention of the commissioner of Ondo State nǹkan tá à ń sọ lọ́jọ́ ẹ̀kọ́
tá a bá máa sọ ni because Agboola Ajayi náà láwọn èèyàn tiẹ̀ ìdájọ́ jàǹdùkú ni wọ́n fẹ́ wá pákú síbẹ̀ yẹn. ẹni láǹfààní mo ti sọ fún ilé ẹ̀kan pé láti tàbùkù bá ẹnikẹ́ni. èmi ò dájú pé ikọ̀ tí gbogbo ará ìlú wọn náà ní àǹfààní láti sọ ní ìbùsọ̀. àwọn ẹ̀sùn tó fẹ́ lè fi ẹsẹ̀ múlẹ̀. mo ní nǹkan tí gbogbo ará ìlú ń rí tí wọ́n ní àǹfààní àti sọ. I am here as the mouthpiece of the public, especially the grassroots politicians in Ondo State. àwọn èèyàn tó dìbò fún Akérédolú tó rò pé bọ́n ṣe dìbò fún ó fẹ́ ṣe bí Awólọ́wọ̀ ó fẹ́ ṣe bí bàbá Àgàgù ni a ṣe dáa ju ti bíbí kò lọ bọ̀ tó bá ṣe rí nísìnyí wọ́n fi ìjọba mú mi kò bú ìjọba Akérédolú ni ìjọba Akérédolú jẹ́ ìtìjú fún ẹgbẹ́ APC ṣùgbọ́n lágbára Ọlọ́run kò ní sábà báyìí òtítọ́ kò ní pé kò fi bẹ́ẹ̀ sí àkókò mọ́ lórí ètò Ọ̀gbẹ́ni Atọ́láni kí ni ọ̀rọ̀ ìyànjú fún ẹgbẹ́ òṣèlú APC lákòókò ìtẹ́ pé gbọ́nmi sí omi òtó gbogbo ẹ̀ kò tí púpọ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ tó wà ní ìgbèríko kò yé wọn ohun tó ń ṣẹlẹ̀ báyìí kò fi gbogbo ara yé wọn kí lọ́rọ̀ ìyànjú yìí fáwọn tó ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí. ọ̀rọ̀ ìyànjú mi kò ju wípé gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílé àti lóko ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan Oṣùṣọ̀wọ̀ kò ṣeé ṣe o. Oṣùṣọ̀wọ̀ òun náà ni àmì ẹgbẹ́ yín. òun ni àmì ẹgbẹ́ wa ìdí tá a fi ń lò nìyẹn tá a bá ti parapọ̀ wọ́n ní pé àìrìnpọ̀ ejò ló ń jẹ ọmọ ejò níyà tí ọ̀ká bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé tí òjòlá ń bọ̀ lẹ́yìn kò sí bàbá tí bàbá ẹnìkan tó lè gbéná wojú ẹkùn láì ṣe ọdẹ. ìmọ̀ràn mi ni wípé ká fìmọ̀ ṣọ̀kan ká dúró lódìdí. ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹ ṣé Barrister Adéfẹ́mi Adétóyè. ẹ jọ̀ọ́ ẹ̀yin ará ìlú ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni wípé tí ìlú ó ní bí Àkúrẹ́ I'm from Àkúrẹ́. ẹ sọ lédè Àkúrẹ́. Àkúrẹ́ ìkìlù bá ti jó pakúpakú àmẹ́lẹ̀ lọ àjò ẹ jẹ́ ká ní sùúrù fún ìjọba jàgídíjàgan yìí o títí tá a fi lọ. tó ẹ ṣé ìfẹ́ olúwa lèmi yóò ṣe òun náà ní ètò láti lè ṣe rédíò Àdàbà títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé lórí ètò orúkọ tèmi náà ní Patience Ibe ire o. ẹ̀yin ènìyàn wa ní ìpínlẹ̀ Ondo. èmi ọmọ yín ìfẹ́ olúwa Oyèdélé ló ń kí wa pé a kú àsìkò yìí o. mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àrùn coronavirus tó ń jà rànyìnrànyìn ní gbogbo àgbáyé báyìí kò mọ ọmọdé bẹ́ẹ̀ ni kò mọ àgbà. ẹ jẹ́ ká rí wípé a yẹra kúrò níbi tí ọ̀pọ̀ èrò wà ká máa fọwọ́ wa lóòrèkóòrè ká sì tún yẹra fún à ń bọ ènìyàn lọ́wọ́ tàbí dìmọ́ ẹnikẹ́ni. gbogbo àwọn àlàyé ìjọba ní ká tẹ̀lé nítorí àǹfààní ara wa ni o. ẹnikẹ́ni tí àárẹ̀ bá ń ṣe kí irú ẹni bẹ́ẹ̀ yára tara ṣàṣà lọ sí ilé ìwòsàn ìjọba fún ìtọ́jú. àrùn kòrónà ò ní ya lé wa o. ìkéde pàtàkì yìí wá láti ọ̀dọ̀ èmi ọmọ yín onímọ̀ ẹ̀rọ Ìfẹ́olúwa Oyèdélé FNSC kí ààbò Olúwa kó dájú lórí gbogbo wa ẹ ṣé o.